Mo ba on dupe gidigidi gan ni
nítorí pé ọ̀pọ̀ èèyàn ní nǹkan tí ó torí eléyìí máa ṣẹlẹ̀ sí tí ẹ ká bá bẹ̀rẹ̀ àmọ́ adúpẹ́ fọlọ́run pé kò kọjá bí ó ṣe ṣẹlẹ̀ lọ. Àmọ́ mi fún wọn ni wípé kí wọ́n má dáwọ́ iṣẹ́ rere tí wọ́n ń ṣe, kí wọ́n má dáwọ́ iṣẹ́ yẹn dúró. And I'm a very generous man, I must tell you. And I'm just keep giving. Nítorí pé grace wọn nìyẹn. You understand? I mean, you can look around. Ẹ rí pé a lot of people stop their businesses just to be here fún wọn. So yẹn so yẹn gan lásán should tell more. Rí pé irú èèyàn báyìí ni wọ́n jẹ́. Akíkanjú ò ń sùn táàbà ti sùn àmà máa sùn ni kò dẹ̀ gbọ́dọ̀ sùn torí pé kò ṣubú rí débi tó máa dàyà dé nẹ̀ kò ní ṣubú débi tó máa dàyà dé nẹ̀ kó sà máa gùn kó máa gùn àná. Ìdúpẹ́ tèmi ni pé ojú òtì torí pé ibi tí téèyàn bá ń ṣe nǹkan ibi tó bá lọ tò síbì kan tí nǹkan lọ gòràn dé nbẹ̀ ìtìjú ni so ojú òtì wà àdẹ̀dúpẹ́ fọlọ́run. Bàbá wa Kọ́ládé nílùú Ọ̀yọ́, akíyí níbi tí ẹ wà lọ́rùn Ọlọ́run níjáde náà bàjẹ́ o. Gbogbo agége tẹ́wọ́ wa tí a ké ló pa wá lé. Àwa ò lábò sí kan ní kọ́rọ́, Fúlàní ló sọ wá àdẹ́ ní ayé. Àìmọ̀ràn mi náà ni pé torí pé kò di kò fi Ọlọ́run lé ó di òpó Ọlọ́run mú gbogbo dọ́sẹ̀lẹ̀ síbẹ̀síbẹ̀ náà máa tún wọn pé kó tún tẹra mọ́ràn ni kó di òpó Ọlọ́run mú kó sì má fi orí ṣíṣe sílẹ̀ torí gbogbo ẹ̀ náà ló so mọ́ra wọn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́wọ́ nínú ìbànújẹ́ ọjọ́ tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ Ìbàdàn lèmi wà tí mo fi gbọ́ ọjọ́ yẹn tí mo fi fojú kan mi lè jẹun tí mo fi fojú mi kan torí inú oúnjẹ ò lọ lẹ́nu mi rárá nígbà tí mo rí tí Ọlọ́run pé kí n bá bó ṣe tẹ́ mi lọ́rùn tó mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àdúrà mi náà ni pé kó fi kó di òpó Ọlọ́run bó ṣe dì mí kó dẹ̀ má fi oore ṣíṣe tó ń ṣe kó mọ̀ fi sílẹ̀. Ọlọ́ba ló ń lọ yóò sọ yóò dẹ̀ sọ ẹbí ẹ̀ yóò fún ní ẹ̀mí igun àti àlàáfíà. Gbogbo àwa náà papọ̀ lápapọ̀ dájà sọ́ra rẹ̀ Ọlọ́run jẹ́ ká wọ́n lára ẹ̀. Ẹ rí wọ́n ní tí mo bá ní ẹgbẹ̀rún ahọ́n kò tó láti fi yan Ọlọ́run lógo
lati fi dupe lori muslim olu omo tori ona ope ti e po ona ope ti wa po ku wa da sun ope wa po olohun de ni je ka wati koni wa wa not omo ni ma so ba won kan yi pe keyan kan wa laye ko lo lasan ti gugu aye mo ti o ba wulo fun yan awon aye o mo abiola bo ti wa laye to ya lawon to le se wu e si wewe but won mo tori pe abiola o se fun idile toko iru e na ni muslim ni se iru e lo nse so a gbodo so fun pe boya ki nkan se nkan kan o je ni se la olohun ah in fact opo eni follow gbogbo a da gbo gbogbo aye gan a da ke adura أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقل الحمد لله الذي لم يتئس ولدا ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من الذل فكبر تكبيرا الله أكبر سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم الله أخير الماكين والحمد لله سيريكم آياته فتعرفونها وما ربك بغافل عما تعملون الحمد لله رب العالمين الرحمن الرحيم إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين دعواهم سبحانك اللهم عالمين صدق الله مولانا العظيم الله اكبر ايبولو توري لكان نا الله اكبر ارو لو وا اوبو لوني توري اوبو لا وا دا بني ابي افا وا احمد اولا ايبا نمو لله زوفو عليكان كادو بي اوبو لوبو وا بابا تي láti gbọ́rọ̀ ọlọ́run lẹ́nu wọn àkọ́kọ́ wà sí tí bàbá kọ̀ọ̀kan ṣe láyé pé wọ́n ṣe dẹ́sẹ̀tì síta kéèsì àkọ́kọ́ wà sí náà ṣe ewu àkọ́kọ́ kọ̀ọ̀kan ṣe dẹ́sẹ̀tì síta láyé first dẹ́sẹ̀tì bàbá 1950 ọjọ́ náà rí bí àná yìí àwọn wà primary 6 gba primary 7 bàbá wa gbọ́dọ̀ wá sí ẹgbẹ́ yìí olú ọmọdé ẹgbẹ́jà padà sí ẹkú ẹ̀mí wà sí àlàáfíà ara ọlọ́mọba yọ̀ ọ̀dà rẹ̀ fún yìí ọlọ́mọdé wa muhammadu wa tó lọ́wọ́ wa ní yọ̀ọ́sẹ́lẹ̀ ọlọ́mọdé wa ní yọ̀ọ́sẹ́lẹ̀
الذي أطعمهم من جوع وآمنهم من خوف لا ترى بابا ونوى سيقعي أدام الله وياته أكيا والفاء أكيا بابا وشيخ مصطفى لنا في أدام الله وياته أكيا بابا عبد اللذي بن بيو Agawa MC ni pe o sa ma dupe fo Olorun because en ti iko ba pa to ba si fila e ope na ni Allahumma amin bo ti wa si ko to ti ma Allahumma amin eyin ojo ni ma to le ko nbi mo be yin tori tolorun aita nabi Muhammad mo be yin tori tolorun aita nabi Muhammad Allahu ahad Allahu samad lam yakun lahu kufuwan ahad Ndo ti so na ti de be lo so pe wallahi bi o ku ka ba ku bi e ti pe ku me yin union
Ọ̀rọ̀ kìí kú.
Ase ki lora e ki lora e awon eyan ni o ma lo awon eyan ni o ma da ase ara aye lo nje anfani e ara aye ni nje anfani re ara aye lo nje anfani ara aye ni nje anfani re o todun kaka pa won fun aye ara re o kaka fun aye ara re nkan ti mo nso mo mo ni adamola ajekun o todun kaka pa won fun aye ara re o kaka kan je fun aye re sugbon oba to n wulo fun latare eyan oba to n wulo fun latare eyan ohun lo gbe dide wipe o ni rare ohun lo gbe dide ko aba bo se toju eyan bo bo ti toju eyan bo se sanu awon eyan iru e ni be Pole ni kakalako ni kakalako sugbon olohun lo so pe oni rare amo olohun lo ni rare oba na oba na ati awon ote re ko ti awon ote re ni agbara so olohun olohun ati awon olohun ati awon tabati ada tabati ada abila hada abila watabba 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 magina ani hu malu Wama kasaba, sayasila, nare, nare, sata, sata, lahabi, lahabi, wamulahatu, wamulahatu. The Harman Arad and Mishra Zulu. Gulu Zira Badi. When Arad of the Guru Bukhari. Yaman Akhlaj Adam. Mina Janet Warajah. Yaman Adura. Ayuba was a power. Yaman Jala Adal Musa was a job. Yaman of Aisha the Samai. Yaman Jala Yunus of Adal Musa was a job. Neti Oluama. Neti Muslim Jew. Neti. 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 Ya Salam Salim. Salim. Salimuna. Min kulli al-fasa'i. Wa al-fusimi. Wa al-hammi. Wa al-gammi. Wa durri. الشر والفاكر والمرض ومن كل سي شر ومن جميع مصائب الدنيا والآخرة يا أرحم الراحمين لا حول ما أدنا Sayasila, Nara, Nara, Satala, Wamuratu, Amala Talata, Fiji, the Habunu, Habunu, Nim, Mazen, Hello, me animal.
Ko
On se prie
si nkan ba ru baba loju ise du ko ba je ba ma gbo won ti wa ni mura mo so asodu mo so eleyi fun ise ri biro bi ton se la ami ba ti mo wa lo ti tu mo tu pe didi didi go pe ke lowo bi ni to ma re gbo awon mo won olowo bi ni ma re ba won da won si la poro lo amen awon ti pe lowo awon alawo awon alemo ba lo se ma so yes, I want far. You must saw what my feet were lately. I hear me. Oh, my God, you know, my dear friend, you must like them. I desire to my feet were lately. I need more if you do. Because you cannot share me. You tell me, don't forget for me. We will come off for me to try. The one who is playing, you're the man you go for. You're the one who my child will be around me. For me 2,000, to my wife, you are not sharing the art, you should do me by me, you should then say. Only 7-7, or you love the Shisha, you can't move my bed, you will not suffer me. Not after me, move my bed, you will not suffer me. The message for all of us in Libre, only 7-7, one name, Teddy, to my lost the art, you commit you, you will not suffer. If I make you a little Quran, you might like the Quran to be dressed in me. Second, you might put the service of the food of a mini Mohura. You might put food of a mini, but you never pop up. But you don't see that you are cool. But you want to tell your law, but not one, or about the gate to be self-serving. But about the gate here, one of one will find the mouth of the gate, but about the cacafi. I'm going to buy it here. Il s'est demandé, comment faire ça?
Eyin temi bawo ni o se wa mi o je ko yan yin kere se wa oruko mi o yi para ke alaja kemi korede ni awa dupe fun egbon wa boda wa aladuo ti wa dadi wa oluba wa damuran wa alaanu wa alaji musiliu muakisoya mc olu omo one eje ka ma dupe gbogbo ipo kiko ta ba wa ope la wa da nbi enu ope wo ni kan enu ope ti won na ni kan tori adupe pe nkan to sele si won atu dupe si ni to ba je jakeji na atu mo ma dupe si ni ko bi mi se wa yoju bo yin bo ko re ro ni ah oluwa ko se oluwa mo dupe oluwa mo dupe because ipe awa bayan yayo pe awa bayan yayo ipe won wa laye won wa laye awa na ni ku o gbogbo wa lapapo imo imo eni bi imo ta ko ni se lori wa lagbara olohun oke oko ni gbogbo wa mama lo 2019 odun wa lo ma je lagbara olohun awa ba alaji dupe pipo won wa laye won wa laye yin temi amaran ti mo ni fun won ni pe adura to ngba kon ma gba lo tori to ba n sadura o ma da ko ni gbogbo problem aye yin ni bo de se nse lati bi boya 19 boya bi 20 something years o se yin se bayi ko ni tori ohun ti wa lowo lowo fun ohun ti wa wa oke ju bo ohun se wa tele lo pipo ko gbagbe olohun e olohun ti o gbagbe lo saanu e njo ti oro yen sele so gbogbo wa imoran ti mo ni fun gbogbo wa ko ni se alaji nikan imoran ti mo ni fun gbogbo wa ye ka ma gbadura no matter iko ta ba wa laye e ka ma gbadura tori pe kini adura gogo lo le se o adura lo le se gbogbo o ye ta ma lo gba le ba lo wa sale e o ye ka ni o ye mo je se lati song lati bi o ti ye ko lo fe o ja lo fe mo o lo so ke mo saudi saudi aye da de Mama, you are father. Wo MC Okuti
o puti la ja fi ko dagba a fi ko darugbo loju awa bayi loju ye loju gbo ta fi ko darugbo bayi nitori wi pe ni ko ko sele yen soju mi le se sele mo di bayi o mo ti de mo la wo ti ti bayi mo ne nsu si la ko ni ku mo ni tori gbo en to ntata to je po to de si je ti wo iko la be o di dan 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 ko ni wo ti leyin Ma chérie, Adesanya ti gbogbo awon ololufe mi jake gade ona bi amo si adun ni eje ona ope mi po repete fun alaji muslim din akisanya olu omo olulu gbogbo osodi ona ope mi po gidigan pe mo dupe lowo olohun ota ebayo mi lo ye ko ma je iku pa mi si iku ko yi eh ori yo mi oruko to ye ki mc tun ma je kun oruko niyan adupe ti apa ota ti koka adupe pe te agbo iku e lojiji ota se ti won lasan ni o ran mi ye sugbon olohun wa lori oke amo imoran mi ni pe ohun to nse ni daada ko ma yiwe pada o olanu kan ore to nse fomode to nse fagba to nse fonile to nse fawon alejo ohun lo ku mc yo adura awon afa nla nla ata awon mo kekeke lori e mu de dupe pe adura na gba ati gbogbo awon to ni fe patapata eni to sore fun eni ti o sore fun olore tawon awon to sore fun bo se nroyin eni re ni re fun awon ti o sore fun lo je ki oro e tun ma ka awon opolopo eyan lara ni en to ba de ni ko sore fun ohun le ni o yi ma se fun lola because ko le sere fun gbogbo agbaye san eh o le ti se fun awon omo eni kokon ri se awon ni yin o mo so ola awon abi amo aye sa won tu da pada sorun aye adura de ni ka lori aye ko de ni ka nu aye awa na ta wa lagbara olohun itesu meji rere a tuba ma ba mo ki onile mo ki alejo mo ki gbogbo yin ti e wa ba wa se idupe mc oluomo nile loko lajo oruko ni se anwo so so lowo yin ni alaja sherifat ajileye aka oyiboyi ile mc oluomo la wa yi ibe la ti wa ba se idupe a wa ba yo lori isele to sele to je wi pe o ku si 2019 ni MC Olomo nje bayi tori wi pe gbogbo awon ote ti won ti ro pe ma ku ko ku o MC nbe laye o tun nbe laye ibi adura ninu ile e ni emi Sherifat ajile e ni mo wa yi ta ti n bayo ti gbogbo awon afa nla nla atomode atobin atokunrin ti won wa bayo gbogbo awon afa na wa nbi o ku ti MC Olomo 2019 twale Akadija kun ila bi Akadija kun Ainde MC Muslim Oluwa mo Oluwa ma fi ye damu aye dakun ma faye damu re eni ba fe faye damu re dakun ba mi de wa halaba ko le je ora ye se ti e Akadija ila bi ọpẹ mi pọ nítorí pé a ò sunkún lórí àyíǹde ìjọ yẹn ga torí mo wà ń bẹ ojú ogun lé ni èmi àti jimo asáré pàdé ara wa gbọta pàdé ohun gbòkè mi gbàsàlẹ àmọ wá dúpẹ lọdọ ọlọrun pé ogun àjàyè kò sí wèrè o máa débẹ irọ ni wọn pa.